onílẹ̀kùn ṣílẹ̀kùn onílẹ̀kùn ṣílẹ̀kùn onílẹ̀kùn ṣílẹ̀kùn ibikíbi tọ́mọ mi bá wà mo fẹ́ débẹ̀ inú ìjì ni inú atẹ́gùn ló wà ní ó yá afẹ́fẹ́ gbé mi rìnrìn àjò. orí àárí náà láwà látijọ́ rí nǹkan kan ṣe sí. ẹ wo mi èmi ti lọ ọ̀dọ̀ abáráwo kan ó sì ti fi mí lọ́kàn balẹ̀ pé kí n má sì rẹ̀ pé owó yìí. ìdílé ní owó lọ lé aláwo àbí ìsọfọ kí owó lọ lé babaláwo kan tó bá tásìkò àti ròólà. ìyá mi ẹ látẹnumọ́ tó bá tásìkò àti sùn náà lẹ ń pariwo látijọ́ yìí ààrẹ jẹ́ àrómira ojú kan náà lẹ́wà bí omi adágún ẹ wo èmi ò fẹ́ jókòó sójú kan mọ́ aláṣẹ ló mà ní sí ara rẹ̀ ìwà àgbẹ̀rẹ̀ sọ̀rọ̀ mi ẹ mọ̀ pariwo tó bá tásìkò àtìkò àtisù yóò sùn náà ni. wọ́n sì ní bí ò bá nídìí báyìí ọmọbìnrin kò jẹ́ kúmọ́lú ìyí ti torí nǹkan mi wá báyìí o bí kò ṣe torí ọ̀gá mi ṣòfò ṣé lákàdédé wá wọn tì í bí jí ayé ló gbé wọn lọ ni bí jí ọ̀run ni kò sẹ́ni tó yé o wọ́n kẹsà dédé pòórá ni ìdí náà tí mo ṣe wá bá yín bí bàbá ṣòfò bá ṣe wálé bí ó bá ṣe padà wá bá mi torí ọ̀gá mi ní òye mo lẹ́bí ní ẹ̀jẹ̀ mi ní nǹkan kò gbọ́dọ̀ ṣe wẹ́ẹ́ dákun. sórí tó bá yẹ pé lórí tìyún ni ó ò ní ṣòro rárá sórí bó ṣe ń bọ̀ ni mo ti rí gbogbo nǹkan tó ń bẹ níwájú rẹ̀ ṣọwọ́n ọ̀gá rẹ̀ tó lóun wáyé ó ti di rírí fún wa bẹ́ẹ̀ ni a ó wá pèsè ẹbọ kàǹkà tí ń kagún láyà tá a bá ti gbẹ́bọ̀ òun báyìí ó ti tán àti rọ́gà rẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ ọkàn rẹ̀ balẹ̀. wọ́n ròyìn yín mo sì bá bẹ́ẹ̀ wọ́n ti júwe wọ́n ti ròyìn yín fún mi inú mi sì dùn pẹ̀lú pé mo bá yín bẹ́ẹ̀ lóòótọ́. ó wà á mọ tó ṣe báyìí tó bá ti di lóòrọ̀ ọ̀la ó bá mówó wá tí fi pèsè ẹbọ náà sórí tá a bá ti gbẹ́bọ̀ òun náà ó ti tán ó ti rọ́gà rẹ̀. ló bá tán. ó tán ó rọ́gà rẹ̀. owó wà bí ìṣẹ̀kẹ̀rẹ̀ gbogbo ọ̀nà tí yóò fi ń wá owó láyé ní ìfiwá rẹ̀ ó dàgbà ẹ̀mọ́ bí bàbá Ṣòfò ṣe jẹ́ sí mi ọ̀gá mi gidi mọ́ ní ìjẹ́fọ́rọ̀ rẹ̀ ṣeré láíláí. àní tá a bá ti gbé ó ti tán. ìrì bàbá Ṣòfò ọkọ rẹ̀ balẹ̀ ó ti rí. bàbá Ṣòfò padà wálé. ó ti rí. mo ti rí. ó ti rí. mo ti rí. mọ́sàfà ṣé mo lè jí wá. lóòrọ̀ lọ́la. àárọ̀ ni. bẹ́ẹ̀ ni. mi ì lè wá lóru. àárọ̀ la ni. tílẹ̀ bá ti mọ́ ní kùtù àìbáyìí èmi lẹ́kọ̀ọ́kọ́ rí. ọmọ ọlọ́nà fẹ́ kọjá onílẹ̀kùn sílẹ̀kùn oníkèrè síkèrè ọmọ ọlọ́nà fẹ́ kọjá ọmọ awó fẹ́ kọjá èyí tó lànà ẹ̀ lànà oníkèrè síkèrè onílẹ̀kùn sílẹ̀kùn ọmọ awó fẹ́ kọjá èyí tó lànà ẹ̀ lànà ọmọ awó ti ń bọ̀ bẹ́ẹ̀ ni èyí ìyàbí pàkí àmàkí ajímọ̀jẹ̀ ìfọ́tọ́lẹ̀ fún ẹ̀yẹ ìlànà ẹ̀sílẹ̀kùn ọmọ awó fẹ́ kọjá ọmọ awó fẹ́ kọjá. ní mọ̀ ṣàṣẹ òdúrà olúlànà ńlọ́dí ọ̀wọ́n rí ọmọ ṣẹ̀ṣẹ̀ kájẹ́ àrìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ gbọ́rọ̀ lọ́nà wọ́n ní kí ègùn jígàrà kó jígàrà kó lọ gbọ́dọ̀ tí wọ́n wá fún wa lónìí wọ́n ní pé torí pé kí ni kò ní rẹ fún kọ́ mọ́ ṣe fún kò sì ní alákàn kò mọ́ ṣe pọ̀ bẹ́ẹ̀ ni onílẹ̀kùn ajílẹ̀kùn oníkèrè síkèrè ọmọ awó fẹ́ kọjá ẹ̀tọ́ lọ́nà ló fẹ́ tọ́ bẹ́ẹ̀ ni onílẹ̀kùn sílẹ̀kùn oníkèrè síkèrè oníkèrè síkèrè bẹ́ẹ̀ ni ó dábàá ó yá gbélé báwọn gbọ́mọ́ lókè ọmọ ìtì ìdá òwò rí oṣù ní kò dá adíyàfọ́ ọlọ́ta àlùmọ́dé. wọ́n ní kọ́lù bá kíbi ó lè bá a lọ. òwò rí wá ìgbà ìtètè ṣẹ́ bọ́ ìgbà ìtètè ṣẹ́ tutù ẹ ò rí bá àwọ̀ kì í bá àwọ̀ ṣẹ bẹ́ẹ̀ ni èyí mo wí ìkàṣà ìṣẹ́. ó yẹ yẹ kí n rí tiẹ̀ kó mọ̀ ṣẹ ó yá mọ̀ ṣàdúrà sí. tó ibi àwẹ̀dàdé ọ̀rọ̀ bù ṣe elédùà torí bàbá Ṣòfò ni mo ṣe gbé ètùtù yìí o bàbá Ṣòfò ọ̀gá mi ọ̀gá tèmi gángan gbogbo ibikíbi tí bàbá Ṣòfò bá wà jẹ́ wọn padà wálé o ikú ò gbọdọ̀ ṣe àrùn ò gbọdọ̀ ṣe nǹkan kan ò gbọdọ̀ ṣe ikú ò gbọdọ̀ pa àrùn ò gbọdọ̀ bàbá Ṣòfò èbò lẹ. èmi ló dé bọ́ọ̀lù yẹn ẹ̀yin ló dé ẹ̀yin lè dẹ́nu kò tẹ́ ẹ̀ tì í tì ká dá fún yín lẹ́kùn afárá ìdí. ẹlẹ́gùn ẹlẹ́gùn ẹlẹ́gùn
wá já sí wọ́n. Onílẹ̀kùn ṣílẹ̀kùn, onílẹ̀kùn ṣílẹ̀kùn, onílẹ̀kùn ṣílẹ̀kùn. Ibikíbi tọ́mọ mi bá wà, mo fẹ́ débẹ̀. Inú ìjì ni, inú atẹ́gùn ló wà ní ó yá afẹ́fẹ́ gbé mi rìnrìn àjò. Bàbá mi. Hasan. Bàbá mi. Hasan. Bàbá mi. Ọmọkùnrin aláìgbọràn ní nǹkan. Ó bẹ lórí ìṣó. Káfíà ń jẹ́ dáadáa. Orígbà tó bá tó yérò kan rẹ̀ padà ká tó tú sílẹ̀. Ká tó túlẹ̀ ká tó lọ rèé mẹ́lòmíì lóde ayé. Bẹ́ẹ̀ni. Gbogbo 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 gbogbo. Yes, it's okay. This is my kingdom, my palace, where I will deal with whosoever that wanted to reach me. Yes, that's what I do. Ṣé ẹ wá rí àwọn tọ́wọ́ wa ti bà yẹn? Ọmọkùnrin náà, mo fẹ́ ká fìyà jẹ dáadáa. Tá a bá ti kọ́ òun náà lọ́gbọ́n, á tún lọ tó di ayé, á tún lọ lè mẹ́lòmíì. I hope you get that. Go. Ọmọdé yìí wù ú. Àwọn àgbàlá kìí lé lóyún o. Adé ẹ̀jẹ̀ ẹ̀jù báyìí lọ. Tẹ́ ẹ bá wà lórí ilẹ̀ yìí pẹ́ yín nìyí. Ẹ máa ṣe gàyà, ẹ máa ṣe apá, ẹ máa ògùn ẹ kò tiẹ̀ tírú ẹ̀yìn. Òun lè wá dágbére méjì ayé òun ọ̀run yìí. Ẹ wá pa lọ́lọ́ bí ẹ̀fọ́ etí dùn. Nǹkan ti dé. Ìyá iná kú sí. Ibi tá a rà sí rèé. Ibi tá a kú sí. Yẹ́yọ́. Ẹ dákun ẹ mẹ́ẹ̀ lọ. Ẹ garuwe, ìyá ẹ pọ̀ o. Sọ fún àgbà tó fi jẹ kó bá mi kó. Ebi kò dún àjọ jẹ ni. Sábà sì gbọ́nú eléyìí báyìí. Ó dé o. Wá jẹ. Báwo rèébé? Èmi ò kì í ṣòrèbè. Àtẹnu, ojú kòkòrò, ọ̀kánjúà, olè, olókòbẹ débi tó dé. Kí ni à? Wo àkọ́bí mi rè. Ọ̀gbọ́n ní. Ìwé ìjọbí rè. Sọ́bù ọdẹ àti díẹ̀ ọ̀kan báyìí wò. Èmi kò mọ ní sẹ́mi wà lórí. Ẹgbẹ́ mi sọ́jọ́. Mo ń sọ̀rọ̀ ẹ̀dẹ̀ parí. Àkọ́bí mi. Wọ́n ní kí wọ́n fún mi ní ẹ̀mí. Níjọ́ tó bá tó dà, kó o ní padà sórí ilé ayé. Ìjọ náà máa ń bẹ̀rẹ̀. Sọ ti dá. Àjẹbẹ́. Àtẹnujẹ alátẹnujẹ. Ẹ dákun ẹ bèmí lẹ mú kí arúgbó ẹ mú kí arúgbó ẹ wèrè tiẹ ìgbà tí mo sọ fún ọ pé mo lọ́mọ kan tó ní kí mo ṣe tó lọ ra nǹkan fún mi tó ní kí mo jáde mo rí bẹ́ẹ̀ bọ́ra ayé mi lẹ́yìn sí. Kùlùbọ́ọ̀dì tó kùlùbọ́ọ̀dì ṣé èmi mọ̀ gbà náà. Ẹ bá yọkú síbi rè á yọkú ni gbogbo àwọn èèyàn abẹ́ẹ̀gì àlú wọn máa pariwo abẹ́ẹ̀gì ìyàrá wa. Ojúmọ̀ kan lánàá kan tó gbé mi débi yóò padà kó wa yọ. Wo láti mọ̀ mọ̀ pé bí ó ṣe rí nìyí ní ìbá ti gbé mọ́tò jáde jọ kìnìún àná. Kọ́kọ́ sì jẹ́ pé ẹsẹ̀ wa là ń jẹ báyìí o.
Bára mi dé. Wọ́n ti bára mi dé. Wọ́n ti bára. Gbogbo. Ìyá mi. Borí ọ kàkà kí ọba jẹ́ ẹgbẹ́ ibo lẹ́gbẹ̀ẹ́ fún àgòdì fò sókè lálá. Well done, well done, well done. I see you with my 2 eyes. No problem. Mo fẹ́ wá tú àwọn ẹran tẹ́mi ti gbè mọ́lẹ̀. Màá jẹ́ kó mọ̀. I will teach you some lessons. I will let you know that there are difference between àlùjọ̀nú inú afẹ́fẹ́ àti ẹ̀yin tẹ̀ ń rìn lórí ilẹ̀ yìí. Wà á mọ inú ìyẹn tí mo jẹ́. You wanna read me? Ewo, welcome to my palace. Welcome to my kingdom. Welcome to my kingdom. Ìyá mi ọmọ ṣe ń gà. Ẹ̀wí bẹ̀rẹ̀ ṣe é. Ẹdún bẹ̀. Ta ló ga jù? Ọgbọ́n kìràkìtà àdán mi ọ̀nà èyí yàtà. Bàbá Adáńjẹ́ fi kókó palábà wọn. Èmi ni afẹ́fẹ́ tí ń darí ewé kó dáadáa wọn. Èmi ni o. Dákẹ́ ẹnu ẹ. Má dá òdì àdáni. Alẹ́lẹ́kì ilẹ̀kọ́ mi ètò mọ́rin. Bẹ́ẹ̀ni sọ̀rọ̀. Ẹran mi làwọn ọmọ ìjọ òkú yìí. Ìlú ọ̀pọ̀ bí alára. Ẹran mi ni ó. Ajẹ́bẹ̀rẹ̀ mi di mẹ́ta nù. Bẹ́ẹ̀nu rẹ dákẹ́. Ìyá kí ló ń pariwo? Ibi táwa ilé wù. Ṣé mo tún lè wá káwọn? Bẹ́ẹ̀nu rẹ. Wọ́n ka yín mọ́bo. Mo ti sé wọn mọ́nà afẹ́fẹ́ bẹ́ẹ̀ ilé ayé lẹ́wà yìí. Ẹ mọ̀ rí ilé wa náà. Ó dà ìyá ẹ ṣe wo.